bẹ́ẹ̀ sí wá ń gbàṣà Yorùbá lárugẹ ní Finland ẹ wá mọ̀ sí apá ẹ̀yàn mọ̀ ká lágbọ́ Ọlọ́run ọba ọ̀nà gbogbo tẹ́ ń gbà rówó Ọlọ́run ò ní jí ó dí gbogbo ọmọ tẹ́ bí pátá ni wọ́n jẹ́ èèyàn ibi ẹ lọ́rọ̀ dé ibẹ̀ lọ́rọ̀ àwọn ọmọ yín ó ti bẹ̀rẹ̀ bá ń sàmì àṣẹ fún bàbá mi Ṣakí nílé Ògún ọ̀rọ̀ kin agbẹjọ́ ọ̀rọ̀ bàbá mi Waliu Ṣakí first àti Waliu tí ṣe bàbá Ádámù Ṣakí nílé Ògún ọ̀rọ̀ kin agbẹjọ́ ọ̀rọ̀ bàbá ewúrẹ́ dúdú ẹ bá ń fàṣàbàrí ẹran dúdú ẹ bá ń ológun ò ní kéré àṣàbàrí ò ní kọjá bọ́ bá dọ̀jọ́ ọjà ẹ̀ránṣẹ́ ṣàṣàbàrí bọ́ bá wà dọ̀jọ́ eré ẹ̀ránṣẹ́ tó lóògùn èrè ní mọ́ ògùn nìyí ara.